a fi jó gba wà, a fi jà gba wà. Bí a ò bá jó, bí a ò bá jà, bí a bá ti gba wà, kò tán bí. Àwà tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ nínú ìwé yìí jẹ́ ìlú kan tí ó ní àdojúkọ ogun. Ìlú àwà ń bẹ ní Ìjẹ̀bú òde ní ìlú Ògùn. Àwà sì ń bẹ ní orílẹ̀-èdè Japan. Ṣùgbọ́n èyí tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni Ogun Bọ̀ṣínì ní ìlú Japan tí ó ṣẹlẹ̀ ní January 28 ọdún 1868. Bí a bá fi ijó gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ ogun, bí a sì fi ìjà gba wà, bí a sì tún ronú ìwà pẹ̀lẹ́ pé ó dà má yẹ káwà fi ijó gbà, má jẹ́ káwà dẹ̀ fi ìjà gbà, jẹ́ ká lo ìwà pẹ̀lẹ́, ìwà ọmọlúàbí, ọ̀rọ̀ tútù nítùbínùbí, ká fi gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ ogun. Ṣèbí èsì ló ṣe kókó. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní káró ṣọmọ́dì, káró èdè láṣọ, ṣèbí kíde má ti gbófo ni. Mélòó nínú wa ló lè ṣe sùúrù rẹ̀? Mélòó nínú wa la lè nírú sùúrù bẹ́ẹ̀ yẹn láti fi yanjú ogun? Púpọ̀ nínú wa la máa ń dáṣà wèrè la fi ń wo wèrè. Ọ̀rẹ́ wa, ò ń fi ìtọ̀fọ̀ gbẹ́ ni o, ò fẹ́ fi òórùn lé òórùn lọ. Òórùn ò ní tán lẹ́bọ̀rọ̀, kí ló dé tá a lè ṣe sùúrù? Kí ló dé tá a lè fi ẹ̀sán yanjú rẹ̀? Sùúrù a máa lérè púpọ̀ àgàgà ní ọjọ́ ìbínú. Kí ló dé tí à ń pọ̀n nǹkan tí ò ṣe pọ́n nígbà tí ọ̀nà tó rọrùn wà nílẹ̀? A sì máa rí ọ̀nà àbáyọ, a máa ní irọ́ o. Mo fẹ́ kó mọ̀, ó máa ń rò bí òun gbọ́ ni, ó máa ń rò bí òun nìkan ni, máa jẹ́ kó mọ̀ pé èmi náà ní wèrè. Kì í ṣe wèrè, ẹ jẹ́ ká máa ṣe sùúrù ní gbogbo ipòkípò tí a bá ti bára wa. Èsì ló ṣe kókó. O bá fi ìjà gbà, o bá fi sùúrù gbà, èsì result. Àwọn olóyìnbó bọ̀, wọ́n ní success is what matters. Wọ́n ní as in outcome nǹkan like ọ̀nà àbáyọ nǹkan, òun ni ohun tó ṣe kókó. Àtọmọ tó lọ léwé, àtèyí tó kọ́ṣẹ́, ṣebí kí gbogbo wa ti ṣoríire ni. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká máa ṣe sùúrù ní ipòkípò tí a bá bára wa. Ẹlòmíì á yá èèyàn lówó, ìjà la fi gbà á. Ẹlòmíì òun àti èèyàn á jọ dòwò pọ̀, ìjà ni wọ́n á fi túká. Ẹ sì gbàgbé pé ìgbà tí ẹ máa bẹ̀rẹ̀, kò sẹ́ni tó wà níbẹ̀ nígbà yẹn. Kí ló wá dé tó yẹ pé gbogbo èèyàn ló wá mọ bẹ ṣe bẹ̀rẹ̀? Gbogbo ẹjọ́ tẹ fi ṣe láṣeré láàrin ara yín, ẹ tún wá padà wá máa rò ó fún wọn nítorí pé kí ni ẹ ṣe sùúrù? Òwe yìí gùn, a ní lè ṣàlàyé ẹ̀ tán lónìí. A ní rí jù báyìí lọ ní abala òwe àti túmọ̀ rẹ̀ lórí ètò yín, ètò wa àríyá gàlọ̀. Àwa náà ni ọmọ yín olólùfẹ́ yín Ògúnbùkọ́lá Àìsáyọ̀ Bàríyá Ọ̀dẹ́mọ Abímbọ́lá Olúwatosìn.